Assalamu alaikum wa rahmatullahi ta'ala barakatuh. Anki gbogbo yin ololufe Olorun latara wa. Ibukun Olorun, alaafi Olorun ko mo be ni kokan wa. Eleyi ni o mo je igbesi elekeji. Ta npo ni episode 2 kun pataki ekwere alaye loro lori oro odun Ileya. Gege bi ita ta nba bo. O na ni pe nigba ti anabi Ibrahim alayhi salatu wasalam ti o to lohun ni ki malaika jibril ko mu eran yan wa fun to le se gbolohun ti o se yen ile wa so fun wa wi pe ati emi ateyin o di owo wa ka ti bere lohun ka fi se odun era verse yi a gboro fi oti a gboro fi se a gboro fi jere le ya wa a gboro fi emu mumu a gboro fi ba ile ya wa je bakan na ninu hadith anabi muhammad sallallahu alaihi wasallam ni aro ojo odun leya ama leto ati gba re lo si idi ni awa de de idi odun leya a o yin na fi la nbe o awa de be a yin na fi la ko lagbada wa abi lawa ni wa no ori be ohun ta mo si lati le wa na ni gbolohun ta ti ko ka si waju pe allahu akbar allahu akbar allahu akbar la ilaha illallah allahu akbar allahu akbar walilahi alhamdu gbono la ma se lati nu le wa lo si idi ti imam ba ti de imam bo sori munbar yo de si allahu akbar ni e gbe ni te kwat le ram ni ra ka la koko yo si ka surat al fatiha ati surat la ala yi ta mu pe ni sabbi ismi rabbika al ala elekeji yo se ra ka elekeji pelu te kwat le ram marun leyin gba yo ka surat al fatiha Suratu Gashia ona ma katele pelu ogo t'Olorun Olorun yo gba fa ni josi ni pari ibe o nse la nabi Muhammad sallallahu alaihi wasallam o ni ka se suru daada ka se suru daada ka ni suru ki imam o fi peran yidi re o ka ni su ki imam ona be pe alhamdulillah ba ti peran yidi a tori pe o nse la nabi Muhammad sallallahu alaihi wasallam o le ni ke to ba sare peran ti e la je pe imam ti peran yidi ti e oni re ni be yo da eran odun re pada atemi ateyin olohun mo ja si wa lati ase o akoko ni ye elekeji nbe na ni pe ah ti a ba wo aso ton ba da ile oye muslimi lati wo lo si eid boya bi aso tuntun to tun daju torun mi lo ta wa pe alo lati se be ni ta wa ye pe the highest cloth wa nle to je ataya gidi e je ka wo ni pari ibe na ni pe ayi fi gbese so odun leya o a e fi gbese so do leya o e ko sowo lowo mi won lo gba mi rice won lo gba mi oro olorun ti so fa nabi muhammad sallallahu alaihi wasallam pe la yukallifu allahu nafsan illa usa eru ti owo olorun lo wo labe ni kokan olorun ta ba so nta ti an fo ka ki wo gba so ya po fira re se si o olorun fe di kokan se si olorun fi ba se si iye pe awon ti won pa eran ninu wa ti won dana ninu wa won leto pa awon ta se kini o pa ti adana olorun mo se agbadu edo kokan abade wo nu alquran olorun so fa nabi muhammad sallallahu alaihi wasallam pe eran le ta be pa iye ko lo nife si abe je eran le ta be se iye ko nife si o o ni sugbo to nife so do ale kini o o na ni be olorun leye leyi e to ba je episode 3 a o so awon eran wo lo wole ya la kun mi o wole ya malu o wole ya erewure o wole ya a so ye fa lekunre ati nkan to ba eran odun je olorun mo se agbadu edo kokan besin wo mi yi ati emi ateyin odo ayo lasin o inshallah wala haula wala quwwata illa billah.